Hello, beautiful people. I welcome you to another beautiful episode of Talk to Be outside the studio. It's Talk to Be, baby. Gay, gay. Yes, it's outside the studio. We are live at Ibadan. Okay? Please note that all views and opinions expressed on this show are solely that of my guest. They are not of me, neither is it of Talk to Be. Talk to Be, share your experience. Today is different, is special to me because of the person involved. He's an actor, a director, a producer, one who has made impact in a lot of lives. In the industry, he's well known. He has done so many movies. You know, watching him growing up was such an amazing experience. He's a bit ill, so I'm here. I couldn't bring him to the studio, so I have to come see him directly. Not because he's ill, but because he's been a wonderful person. He has a very good impact in my life, and I don't cease to tell people, you all remember the movie I did, In Your Car, In Your Car. Okay, some will even attach that to my name. I keep telling people, I'm not Biola In Your Car, I'm not In Your Car, I am Abiola Adebayo. So it has impact in that. Many years ago, I think that was in 2003, this man saw me at National Theatre where I went for an audition. And he looked at me and he said, you look like Genevieve. Oh, there is a particular role they are looking for, somebody that looks like her that could play the role. If you are interested, you can attend the audition. I know if you're good enough, they will pick you. And I said, okay. And he sent me the address and I went for the audition. It was part of the panel those years in 2003 or 4, thereabouts. And I did the audition. Out of many people, I was picked for that particular role. And then it's still a success story to me. Inyoka was a major movie that brought me into limelight, that made a lot of people to know me. And I don't think I would have done that movie without this man with me here. So you can see that it's a bit special one for me. It's not just a call from a colleague now. It's a call that I have to respond to. I wish I had known earlier. I'm just getting to know about it, and then I yielded immediately. So join me as I welcome. I have to reintroduce him. He's a brother to me, a senior colleague, a boss to me, somebody like a father. Of course, you know when I mean. It's a very wild industry. I know some people say you didn't know, you did. Of course, we don't get to see ourselves most of the time, except we meet on set, especially when we don't have that relationship call to call. We didn't have that relationship from that time. So I'm talking about over 20 years ago, but we still see sometimes. But here we are today. So I'm with my brother, like I introduced him. So join me as I welcome my brother, my boss, my senior colleague, one of those who pave ways for people like us. So join me as I welcome Mr. Don Richard Ogunsimeyin. Thank you. Don Sure. Ekbelesa. Yes. How are you doing? Glory be to God. I'm so happy to see you now. I'm happy too. I'm so sorry I didn't get to know that you were sick. I didn't know anything until I was called. And I know the kind of person that you are from time. You're not the type that would easily want to speak out like that. I've always known. I've known you for over 20 years. So I know a little bit about you. But before we get to this story of what really happened to you and all, let's get to meet you. Tell us about yourself, when you came into the industry, and everything that we need to know about you. Well, my name is Don Richard Ogunsimeyin. I was born in Ondo State, General Hospital, Ondo State. Okay. But Bobo life me, I did it in Lagos, Bariga. Okay.
And the career entertainment me, ó bẹ̀rẹ̀ pẹ̀lú stage. Okay. Which I believe I've never said it because I said it to some people. I started stage at the age of 8. Wow. 8. We got this stage. Hmm. Then, on Benny Bailey Street, our parents me nìyẹn. Okay. Mo wá ń lọ lesson yẹn ní Adeleye Street, next street, street on daddy mi. Wọ́n pè ní Bádéjọ lesson. Bàbá Bádéjọ ló ní lesson yẹn. Okay. You understand? Yes, sir. Mo ti wà ní Lidla Primary School gbà yẹn. Okay. That was in 70s. Bàbá Bádéjọ yẹn like theatre. Wọ́n máa ń lọ sí alágo méjì lọ́dọ̀ Bàbá Ògúndé. Ó pẹ̀lú ó dà pé lára àwọn ọmọ Bàbá Ògúndé ńgbà yẹn Ni wọ́n. So máa ń fún wa náà wọn sí nìyẹn. Mi ò sí level àwọn tó máa ń rehearse pẹ̀lú full stage o. That's right. Mo junior. But tó máa ti ń ṣe rehearsal mo máa ń wò wọ́n. You understand? Yes, sir. So mo máa assimilate nǹkan fast, mo smart, mo ní brilliance yẹn pé kí n máa gba nǹkan sórí. Wọ́n wá rehearse stage kan gbà kan. My president, àwọn tó wà ní primary 6 ní lesson yẹn, primary 4, primary 5. Wọ́n wá ń ṣe stage yẹn, ṣe nìyàn ṣe ẹranko. Ẹranko ní igbó tó máa ń di obìnrin wá ta ilá lọ́jà ní nǹkan tó wọ́n ń ṣe ńgbà yẹn. So according to that story, bàbá yẹn wá ní ọmọ bọ̀ kò níyàwó. Ó máa ń rán ọmọ yẹn wá sọ́jà kó wá ra ilá. Ilá tọmọ yẹn wá rà fún bàbá yẹn wá unique. Bàbá yẹn sọ pé ọdún ta ló ti rà láwọn àǹtí kan ní nínú ọjà. Ẹbí stage yẹn tí gbogbo máa ń tajà. Bàbá wá ṣọ́ ọmọ ẹ̀ lọ síbẹ̀. Ó wá rí àǹtí yẹn. Ó wá like ẹ̀ bọ̀ àǹtí yẹn reject. Bàbá nínú sẹ́yìn bàbá ọmọ yẹn wá jẹ́ ọlọ́dẹ. So ọmọ tó wá ń lò wá pick mi wá sọ fún mi lè pick mi wà ìgbà tó ní kí wọ́n try ẹ̀ mo ti há gbogbo ẹ̀sùn mo máa ń ṣe lé mo wá sọ everything inú bàbá yẹn wá dùn. So I was to play the role. You understand? So it got to a level that nígbà tá a fẹ́ ṣe stage àwọn dáàdì gan lọ bàbá mi wọ́n wá síbẹ̀ like parents teacher meeting like that gbogbo wọn máa ń wá síbẹ̀ àwa ṣe stage yẹn tó ní ṣe pẹ̀lú wípé okay o bàbá wa bẹ̀rẹ̀ sí í ṣọ́ arábìnrin yẹn lọ ní ìrìn àjò tí tó fi di pé ó ti dẹranko. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí move nìyẹn bàbá yà bẹ̀rẹ̀ sí encourage mi tó bá ní party tó ní burial tó ní launching wọ́n máa kó gbàdá ní a máa ṣe stage wọ́n máa ráwọn aṣọ tó máa ń já gbàdàgbàdà rẹ̀ gbogbo àwọn ibà fáwọn tó rà lé so gbogbo kíní yẹn ó ti wá wá use mọ́ kíní yẹn gan ó ti ń grow so kíní yẹn ló fún mi ní idea yẹn so gbà mí wá primary school náà mo lead àwọn drama group wa díẹ̀díẹ̀ so brilliance yẹn àwọn teacher yẹn encourage me so gbogbo kíní yẹn ló jẹ́ kí n grow bí mo ṣe ń move lọ nìyẹn tí mo fi wọ Lagos Baptist Academy. Okay. From there, we have Literary and Debating Society. Yeah. Do you understand? So, at the Interact Club, ó yàtọ̀ sí Iron Club. So, ibẹ̀ yẹn a máa ń ṣe àwọn dramas lóríṣiríṣi. So, ibẹ̀ mi ti pàdé èèyàn tó mọ much to do with NTA. So, wọ́n á lọ program kan lẹ́ǹtì nígbà yẹn wọ́n ṣe program kan fún àwọn student. Èmi wá lọ lílọ tí mo lọ mo ṣe meet àwọn èèyàn mo wá sọ mọ́ encourage pé jẹ́ kí n máa wá síbí yìí ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ sí ń bá àwọn ọmọ sílẹ̀ ní ẹ̀nà ọ̀chọ́ tó ń ṣe storyland dadadi dadade storyland dadadi dada so èmi mo wá ń bá woman yẹn ṣiṣẹ́ as non-staff máa try effort mi máa encourage ara mi torí mo ní passion fún you understand so bí gbogbo kíní yẹn ṣe ń lọ ń gbà yẹn inú mi ń dùn but if there is no passion, o lè face challenges nǹkan tó bá like láyé. Tó bá ní passion fún nǹkan tó bá wù ẹ́, o lè face challenges. Tó bá kàn ní love fún, wà sá padà. So the passion gave me the grace and the confidence to be there all through. Bẹ́ẹ̀ mo ti máa sáà dábà, Enebele Lebua, mo ti máa lára sọ mi kó tó kú Peter Igo, Ben Bruce, Dáládì Bàkó. So I was later bẹ̀rẹ̀ sí bá Dáládì Bàkó ṣiṣẹ́ tá a fẹ́ plan master sport èmi ló rán sọ́dọ̀ Paul Bassi, Michel Obi, Sam John even kan gbogbo ìgbà tí ìjọ mọ̀mọ́ fẹ́ plan ní Channels Television Dáládì gangan ní adviser wọn you can type níṣojú mi so you go to a state where pé tí n bá bí mo ṣe ní passion fún tó màá rìn láti Bàrígà
màá rìn dé chemist, màá rìn dé St. Finbas, màá rìn dé Unilag, màá rìn dé Wàyà, màá rìn dé Sábó, màá wá rìn dé Yaba, màá wá rìn dé Ojú Ẹlẹ́gba, màá ṣẹ̀ṣẹ̀ wá wọ mọ́tò ń bẹ̀ yẹn gun bíríìjì orí ẹ̀ kó mi ló la Èkó àti màá ṣe wá rìn dé CMS, màá ṣe wá fẹsẹ̀ rìn Costain CMS, màá ṣe fẹsẹ̀ rìn dé láti Bariga. bẹ́ẹ̀ ni màá fẹsẹ̀ rìn dé Babish ibi tí NTA wà, tí bá ti wá close kò bí 5 rọ̀lẹ́ màá tún fẹsẹ̀ rìn bẹ́ẹ̀ padà, màá ṣe tó wá wọ mọ́tò yẹn dé Ojú Ẹlẹ́gba, màá ṣe fẹsẹ̀ rìn Ojú Ẹlẹ́gba bẹ́ẹ̀ yẹn padà sí Bariga. Mo ṣe for like 8 months every weekend. Mo ṣe máa ń lọ nìyẹn because of the passion tí mo ní fún iṣẹ́ yẹn. So I took part in so many productions níbẹ̀ as non-staff. Tí wọ́n bá ti ní program báyìí, màá bá assist, màá bá change. So from that aspect, ó wá dijọ́ kan, mi ò lówó àti lọlé. Mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú Danladi ńgbà yẹn. Mi ò wá lówó àti lọlé. Mo wá fẹ́ sùn sínú reception yẹn, màá sáré wẹ̀. Danladi Bako wá padà wá. What are you doing here? Mo explain. Ìgbà mo ti bá bẹ̀rẹ̀ sí gbé pẹ̀lú Danladi Bako ní Brown Road. Very close sí Bọ́dúnlọ́run ọ̀dọ̀ our president. Ìgbà yẹn so mo bẹ̀bẹ̀ mo ti wá ń bá Danladi Bako gbé Brown. Má ti dé ọ̀dọ̀ Danladi Bako ni máa dé sí. Ó máa ń jẹ́ kó wá rọrùn fún mi. But still, it was still tough. So that is why I'm saying I never said this before in my life. Mi lè gbàgbé àwọn ọ̀rẹ́ dádì mi méjì kan. Because dádì mi naval officer ni kò láìkí ọ̀fọ̀, kò máa ń hit gbọ́n àwọn ọ̀fọ̀ kan tó máa ń ṣe lórí NT7 gbà yẹn ẹjẹ́ ń gòkè ó dé ìlú dájú sí làgbé, you know, it was there like that. Dádì mi ò láìkí tí mo ní pé kí n di doctor kí n di anything, but mind mi wà ń bẹ̀. There was a time tí mo máa ń lọ sọ́dọ̀ Clan Chukwura, máa ń kọrin gbàgbà ẹni wọ́n ń kọrin gan. That was in the 80s. Wọ́n ń kọrin, wọ́n wá ń gbé ní Ìlàjẹ, very close ilé Sunny Adé ńgbà yẹn. Èmi wá pẹ̀lú àwọn olórin tó ń tàn fẹ́ gbé travel. That was in the 80s. A máa jó break dance, tó yẹ mo máa ń jó break dancing gan. So gbọ́n ti lọ dádì mi á máa refuse ẹ̀. Àwọn ọ̀rẹ́ dádì mi méjì kan wà tán unique pẹ̀lú dádì mi gan Bariga. Ìkan Bàbá Ìjẹ̀bú. Bàbá Ìjẹ̀bú la máa ń pè, taxi driver ló máa ń ṣe. Ìkan Bàbá Santana. Òun ni Adédèjì Bàbá Ọlámídé. Yeah, you understand? Òun náà pè Bàbá Santana, àwọn ni senior driver Mobil Oil ńgbà yẹn. Then so àwọn yẹn wọ́n súnmọ́ dáadé, àwọn mẹ́ta tọ́jọ́ máa ń rìn nìyẹn. So àti dá wọn mọ̀, Bàbá Ìjẹ̀bú, Bàbá Santana, Bàbá Navy. Bàbá Ọlámídé Bado. Tó ń kọrin náà. Our own Ọlámídé. Yes. Wow. So what is that? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe bí kò sí bí wọ́n ṣe lè rìn láyé yìí, ibẹ̀ kan ṣá ló máa ti ṣẹ̀ wá. You understand? Mi ń sọ́rí. But wọ́n ní part nínú bí mo ṣe dìlé ní kọ́lọ̀ fọ́run kẹwọn. You understand? Do my dad is still alive. Ọlámídé mọ̀ yín. No, súnmọ́ra. But ó kọ́ ní reason tá a fẹ́ súnmọ́ra. Ọmọ líle lèmi láti kékeré. You understand? So ń gbà tí gbogbo kíní ẹ̀ bá ń ṣe, dájú máa ń refuse ẹ̀. So Bàbá Santana tó jẹ́ Adédèjì yẹn, Bàbá Ọlámídé yẹn, òun ló tún wá òun àti dáàdì mi lọ́jọ́ súnmọ́ra jù. Ọ̀gbẹ́ni wá fọmọ ilé náà, jẹ́ kó gbígbèsè ayé ìràwọ̀ ọmọ kan tó máa dì lọ́la náà kiri kan. Àkọ́ni wá torí orúkọ tó ń pè mí, my name is Don Richard. Dádéné ni D, Olúwakáyọ̀dé ni O, Níyìọlá ni N. Oh wow, ẹjọ́ ẹ tún sọ. You see, in the English industry, you understand me, mo ń prepare ara mi lẹ̀ nígbà tí mo wà ní NTA. Tó bá bí Ìgbò àti lift alẹ́ ńgbà yẹn, mo ti jágbọ́n ti pẹ́. Mo wá lo Don Richard Oguntimẹ̀yìn. D yẹn, ọmọ aládé ni mí lóńdó. Dádéné, that is Ondo language. Dádéné, Déadéná, Déadéná. Ó ní Olúwakáyọ̀dé. Ṣé sọ́ọ̀nì mi ni Dádéná yẹn? Orúkọ tó fún yín. Dádéná yẹn orúkọ tán sọ mí ní ìgbà tí mo tán bí mi nìyẹn. Okay, Dádéná. Oòyàn yẹn Olúwakáyọ̀dé orúkọ tán sọ mí ní. Níyìọlá orúkọ tán sọ mí ó jẹ́ Don. Richard ní orúkọ dádì mi. Oguntimẹ̀yìn ní orúkọ family mi. Wow. So I tried to package myself very well with the wisdom tọ́lọ̀ fún mi láti kékeré. So I jẹ́ Don Richard. So àwọn ìgbà máa fi pé ara wa lélẹ̀ kédùn pé èso àṣẹ brother mi.
several different, something like that, you know. So Don Richard. Okay. So mo ti run ẹ lọ́ngbà yẹn. Because a lot of people go mọ̀ yín as Ògúntìmẹ́yìn. Exactly. Because tí bá ń sọ accent Ondo kì í sílám torí mostly Igbo ni mo bá rìnrìn àjò entertainment region. So bàbá yẹn máa tó bá ti tẹ́lẹ̀ bá ti stubborn gbà mí irú ìgbà tí mo lọ sọ́dọ̀ Claron yẹn ta lọ jó mo wá dé late dáàdì mi ti rẹ̀kẹ́ dáàdì mi nà mí gan ó wá jẹ́ time tí bàbá Santana wà around kí ló fẹ́ pọ́n wáyé ní kíní kan so ìjọkọ̀ tí mo wá fẹ́ ní appointment again bàbá Santana ló fọwọ́ sápò tó ní gba ọmọ mi ra máa lọ jẹ́jẹ́ má kọjá ayé ẹ̀ ṣe kíní kan meanwhile mọ́mí Ọlámídé náà mọ́mí mi godmother ẹ̀ ni àǹtí fún mi ni mọ́mí Ọlámídé àǹtí fún mi you understand. ṣé godmother ẹ̀yin àbí godmother. mọ́mí mi ni godmother area sister ní kí n pè fún mọ́mí Ọlámídé nígbà yẹn so tó yẹ pé mọ́sọ̀ tó bá ti fẹ́ jáde lọ ọ̀dọ̀ ló máa kọ́ wá tí dáàdì Santana bá ti ń bá wọn fa issue wọn máa fẹjọ́ sùn mọ́mí á sọ fún dáàdì àbá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ you know torí there is a school kan primary school tó ń pè Marufudin primary school nígbà rí guy ẹ̀yìn street wà lẹ́yìn ẹ̀ ni mọ́mí Ọlámídé ti ní shop tó ti ń tajà then so tó bá rán mi lọ kí n lọ gba drinks wa kí n lọ gba pepper soup wa ọ̀dọ̀ ni máa ń lọ gbà yẹn you understand so gbàtí gbogbo kíní yẹn ń lọ mo ṣáà ń pick up ó wá máa yẹn pẹ̀lẹ́ tó suppress challenges dádì mi àti mọ́mí Ọlámídé pẹ̀lẹ́ tó ń bá wọn sọ̀rọ̀ ẹ fi Káyọ̀dé lẹ̀ so kíní yẹn wá fún mi ní inspiration mo continue tí n bá lómi máa dá owó àjọ mi máa fi wọ mọ́tò lọ máa padà you know like that bí mo ṣe grow yẹn ni ó wá jẹ́ àwọn English industry mo bá ṣe amusement Charles Novia to act in Love of My Life I Will Die For You Above Love Missing Angel 1 2 3 Myself Tell Them Sorry About Any Ketenshaw Ramsey Noah Ṣẹ́gun you know we work a lot like that you know later mo ṣe wá first Yorùbá mi producer and direct written produced and directed by Uncle Túnjí Bámiṣígbé Ekwida. Ekwida. Because bọ̀dá Túnjí ló tún wá inculcate spirit directing sí mi lára. Okay, I was to ask that. Okay. You understand? Not suffering pardon. Which my reason you're going to be a director. Do you understand? Pé kí n má worry mi ni. So only wọ́n fẹ́ ká sọ pé kíní kan ò lè ṣe. You know, gbogbo báyé mi Fúnṣadé Olúfẹ́mi Brenna Genevieve gbogbo alájọ máa ń wà lọ́dọ̀ ń gbà yẹn láwọ yọkùn so wọ́n build wa so kíní ẹ̀ wá ń jẹ́ kí n move mo continue pẹ̀lú Don Pedro Obaseki mo ṣe Obaseki stage so this dem my Ramsey my RMD and co pẹ̀lú Fidelis Duka so I was working with all of them like that randomly Chris Obirapu was Armageddon King so gbogbo kíní ẹ̀ ó ń tẹ̀lé mi. You understand me? So I was highly impressed with God, pay passion me. But that didn't mean when you were so gbogbo ìgbà yẹn mo ṣetán ní Obaseki mi 87. Kí lẹ ṣetán? Mo graduate mo ṣe WAEC mi ní 87. Okay. You understand? At that time, mo ti bí Ọlámídé. Àǹtí ẹ̀ ó dà pé late 80s náà bí Ọlámídé. Àǹtí ẹ̀ nìkan ló wà pẹ̀lú mọ́mí ẹgbẹ́ àti mọ́mí dání. So nígbà tí mo wá gain admission ní 1990 sí UI nìbàdàn normally mo ń lọ jókòó sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi ní UI nígbà yẹn zikọ D18 láti máa tún WAEC JAMB mi ṣe torí mi ò meet up cut off ó dẹ̀ ní ohun tí mò ń wá so ìgbà tí mo wá gbà tó 1990 mo wá make a second best computer science student UI Nellambi Hall bẹ́ẹ̀ ni ìgbà yẹn Ayọ̀bánjọ Professor Ayọ̀bánjọ University UI ìgbà yẹn but because of one thing she understand mo ṣàwọn nǹkan kan tí mi wá fi lọ sí UI mọ́ you understand àwọn nǹkan kan ṣẹlẹ̀ nípa pé mo fẹ́ rìnrìn àjò kan personally you know mi wá defer admission mi thinking kò wá work bẹ́ẹ̀ mo ti wá bára mi ní Abia State University mo fi lọ study economics. Oh, Abia State University le wa eventually. Yeah, that's why my BSc mi ńbẹ̀. You know. So, bí gbogbo kíní yẹn ṣe ń lọ yẹn, lèmi rí ẹ ní Balogun Street lọ́dọ̀ Tẹ́ni ní Bariga. No, àti ríra ní National Theatre before that time. No,
Yes, I did that before that time. Mo ti ṣe Yonka kí n tó lọ. Exactly, I get it. After that mo ṣe Yonka Yonka. Exactly. That was around 2005 ní gbogbo ọ̀rọ̀ Ṣómólú nǹkan 2004. Yes, àti ṣe Yonka yẹn. So wọ́n ti ngbà tó gbogbo kíní yẹn wá ń ṣẹlẹ̀ yẹn mo ti move pẹ̀lú àwọn English yẹn lọ ngbà yẹn. So ngbà tó di 1990 mo gain admission yẹn mi ò padà sí Bariga mọ́. Wọ́n ti bí Ọlámídé ngbà yẹn. So mi use so ẹ̀kọ́ tí mákàn máa wá mákàn bá lẹ́yìn ìyá ẹ̀. So nǹkan tí mi àti Ọlámídé ò ṣe close nìyẹn mi ti rọmọ líle mo ti rọ lọ you don't get. So ngbà tó gbogbo English wa mo wá meet Tèmọ́lá Adélakùn. Through music thing. Music, yeah. So ó wá like me Ọlọ́run kàn fi ìfẹ́ síra wa. You understand? Èmi wá ṣe best manager wedding Tèmọ́lá Adélakùn Ìbàdàn, right? So ó wá ń sọ̀rọ̀ Èyìn Ọ̀ká nílé Adélakùn ní Masako ní Òṣòdì. Èrè kan wà lọ́pọ̀ tó gbé síwájú ilé bàbá kan. Ẹ pé Adélakùn very creative ni. He's a big time storyteller. Ó good gan. Bó ṣe fèrè yẹn kọ story nìyẹn. Ó wá di Èyìn Ọ̀ká. Meanwhile kò tí ì sí Bíọ́lá ń bẹ̀. Kò sí Bíọ́lá. You understand me? Ó wá di Èyìn Ọ̀ká. Ó wá ní dán báà la ṣe lè rí Jenny ní èrè yìí tó para mọ́ lókè mo ní èmi àti Jenny súnmọ́ra o. Ó ní irọ́ ní àwọn ní Jenny gbọ́ Yorùbá ṣá mo ní ó ní Jenny gbọ́ Yorùbá náà sọ pé kò gbọ́ mo ló Jenny á sọ ẹ́ mọ́ Yorùbá. Mo ní bọ̀ tó ní reason tí Jenny fi avoid the Yorùbá industry. You understand pé mi ò ní láti sọ fún. You get it? Tó dẹ̀ ti sọ fún mi dáadáa but I don't need to say that out. You get it? So mo wá book appointment pẹ̀lú ẹ̀ lọ bá ní Chevron ó shoot lọ́wọ́ bàtà débẹ̀ àárí ó ọ̀gí mi bó ṣe sọ Yorùbá Adélakùn kókó ń wò ẹ̀ tó mọ́ ń sọ Yorùbá pẹ́rẹ́pẹ́rẹ́ mo ní Ṣìdímọ́kè mi wá yọjú ẹ̀wà èmi náà gbọ́ Yorùbá o bọ̀ mi ń wà á kàn ní ìdí láti fẹ́ lo àgbà obìnrin ti industry àti face obìnrin young ní industry in English mo wá suggest Patient Ozogun. Yes. So èmi náà mo lọ bá Patient Ozogun ní Star Hotel ní somewhere Surulere research. So èmi náà mo ṣáà get gbogbo àwọn people yẹn. Ó wá àwọn arí Genevieve lò Genevieve sọ pé láti ìgbà yẹn títí wọ December wọ́n ti gbaṣẹ́. Káfí kan bá fi another year. Adélakùn ní màá náwó mo lókè jẹ́ ká ṣe audition. Èmo suggest àwa ṣe audition. Ká tó dọ́dọ̀ ẹni o aṣọ audition. Ẹ ti ṣe audition kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà tẹ́ fẹ́. Exactly. So gbọ́n àwọn ẹwà àríyàn tá a fẹ́ mú wá ní. Ẹ ti ṣe ní ṣé Unilag. No, Alago Méjì. Yeah. So mo wá ní Adélakùn jẹ́ ká lọ sí theatre lábẹ́ igi bí tá a ti máa ń ṣe audition English nígbà lè rí face tá a fẹ́ tó ní ṣe. So bá ṣe ń lọ bá ṣe ń bọ̀ mo kàn rí ẹ tó gbọ́dọ̀ pé bó lọ ìzara ní or something like that bí mo ṣe wo ó wá ń bọ̀ padà ìrìn tó wá rìn bọ̀ bó ṣe ń bọ̀ báyìí ọkọ̀ jókòó kan kẹ̀yìn sí wa ó wá jókòó pẹ̀lú Kadesh. Yeah. Mo ní Adélakùn ọmọ tó ń bọ̀ yìí ọmọ yìí máa. Àwọn ò sí mbẹ̀. Àjọ wá ni o. I didn't see him. Àjọ wá ni o. Àjọ ń bọ̀ ní. Níbẹ̀ yẹn. Yes, àjọ ń bọ̀ ní àjọ wá síbẹ̀ ni. Mo ní ọmọ ẹ̀dẹ̀ rìn bíi Genevieve ó rí ṣèpò ẹ̀ ní. Jẹ́ ká lọ́mọ yìí ní láti máa ṣe wàhálà káàkiri ó ní àdéhùn kí mi máa wọrí bí mo ṣe ta sí ẹ̀yìn méjì èmi dẹ̀ tí mo Kadesh rí mo ṣe sọ̀rọ̀ ń pa gbogbo audition gbogbo tá a ṣe ṣe everything tọ́lọ́ fi gbàkóso tọ́lọ́ fi ṣe so that was exactly how things were then tọ́lọ́ fi wá fún mi ní gbogbo orí ọ̀fẹ́ tí mo fi wà ní industry tí mo fi ṣe gbogbo tí mo ṣe. That's the little story I could say about my life. So what story in your car that year? Interesting. Of course. No, I didn't even know you were going to talk about it, but I want people to know that you are one person who had impact in my life. That's good. And to everybody that has been like that to me, I don't hesitate to let people know. See, let me tell you something. It is God that sent me to you. Tó bá jẹ́ pé mi ni ìwọ ọmọ èèyàn á jáde mo lè máa wá ẹnìkan tó ti tẹríba fún mi níbì kan rí tó ti sáré fún mi rí bí life àwọn ọmọ èèyàn ṣe rí nìyẹn bọ́ Ọlọ́run ló rán mi sí ẹ ní
period yẹn. Time yẹn. So bó ṣe rí nìyẹn. Ọlọ́run ṣeun. Okay, so before I move to the kidney thing, I didn't know that your wife, I know your first wife died. The person you married at first died. May her soul continue to rest in peace. Amen. You were married to another lady that I knew then. What happened to the marriage? Kẹ́hìndé. Okay, yes. The endorsement of God from heaven for any marriage is for better, for worse. But I now realize that most people can prepare for worst. For better, no man prepare for. The most marriage man collapse. Better, la man prepare for. Better, la man prepare for. I can prepare for worst. Meanwhile, better is for the betterment of our life progress. I mean, worst kékeré ní akàn wá àdé gbàgbé betterness. Ó máa ń ṣẹlẹ̀ gan. You understand? So àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti Kenny, I am not the best. You understand? Nobody is the best. But àwọn impact tí mo ti ṣe nílé ayé in terms of entertainment tí mo rò sóyí, mo wà sure pé 80% àwọn èèyàn tó wà ní industry gan máa mọ̀ then. But people were saying that because you saw her as an actor, you married her, you now stopped her from acting. Maybe that was the cause of it. If I should have done that, I would have done that from the beginning, Timothy Fair, as a wife, which is a normal thing from God. Husband ní láti decide nǹkan tó fẹ́ fún ìyàwó ẹ̀. It's either yes or no. That is God for you. If I get you married. If you get me married, you decide how my life is going to be. It is not about how your life is going to be. So what do you... Okay, what I'm trying to say is that your life is different from your ambition. Your passion is different. So are you the one to decide my passion for me once I'm married to you? I'm the one to decide it as a husband. Okay. But if you want me not to decide, your presentation matters. Okay. Àgbékalẹ̀ gbọ́dọ̀ matter. But when I saw her, kò kàn dá kéèyàn máa sọ kó má dàbí ìrègùn ni. You understand? I am very proud of myself to say that 80% of people in the industry then knew what I tried for kind of in the entertainment industry. But I am not perfect. No. Imperfectness in me, ó yẹ kó take care, kó wà careful. Ibi èrè tó ń gìn lára mi torí because mo support talent yẹn ni 100. Mi ò pàṣẹ fún. You understand? Mo support talent Kẹ́hìndé 100. A máa gbọ́. Mo support talent yẹn, mo fi everything mi support talent yẹn. Ẹni tí Ọlọ́run bá ránṣẹ́ gẹ́gẹ́ bí aláàánú èèyàn, má ever ronú ọkàn ẹ pé kò lè ṣe mistake láyé. Ibi mistake tó bá ṣe yẹn gangan lè ṣe fẹ́ fi tako ìrìn àjò tiẹ̀ kó má lè ràn ẹ́ lọ́wọ́ mọ́ nílé ayé. Báwọn èèyàn gbọ́ débẹ̀ o. That's a mistake people do. Have you ever seen a situation whereby ẹgbẹ́ yẹn aburú gan? Wọ́n á dẹ̀ tún máa jíṣẹ́ fún ẹ pé tẹríba fún torá èrè ẹ wà lọ́wọ́ ẹ̀. God has a purpose for doing that. Now depends on how humble you are. Kò sí relationship tí ò ní ṣùgbọ́n tàbí. Ṣùgbọ́n tí èyí tó bá dábẹ́ bá ju tàbí ẹ̀ lọ. Èrè ọjọ́ alẹ́ yẹn. Okay. Tí bá yẹ pé mò ń date mò ń fẹ́ báyìí kẹ́ bí ìyàwó mi. Tọkọtìyàwó tó bá ń fẹ́ra wọn, boyfriend tó bá ń fẹ́ra wọn, kárátà mẹ́ta kan wà tá a gbọ́dọ̀ máa expect lára ìyàwó tí mo lọ fẹ́, ọkọ tí mo lọ fẹ́. Kárátà kìíní, ìwà tó jogún lọ́dọ̀ bàbá ẹ̀, genetics. Kárátà kejì, ìwà tó mú ní ara ìyá ẹ̀,
kárátà kẹta ìwà tó mú ládùn àwọn ọ̀rẹ́ tó ń kó kiri bóyá kò mú gbó rí nígbà tán bí ó bẹ̀rẹ̀ sí mú gbó bóyá kò mú sìgá rí bẹ̀rẹ̀ sí mú sìgá mẹ́tẹ̀ẹ̀ta yẹn for the fact pé o fẹ́ràn ìyàwó ẹ eré àbí tó wà yẹn wíwọ̀n kó máa jagun fún o ní dúró tó pé àádùn tó wà lára ẹ you pray for her too so that a kò ní bondage yẹn. Those are the mistake of many marriages tó ń ṣẹlẹ̀ tá à ń rí ẹni tó máa gbà wá ní ìmọ̀ràn ẹ̀. Àmọ́ any small mistake báyìí a máa gbàgbé ire tó ti jáde lára ẹ̀ fún wa. Àwa gbàgbé instantly. From there, promise tọ́lọ̀ ti fún ẹ fún marriage pé kó fẹ́ ọ̀bọ yẹn. Promise I get straight. Because devil is a liar and he knows how he does his things. Tó bá yẹ pé gbòòyìn ti ń lọ ibi tó weak sí ẹ̀rọ ọmọ target yẹn. So àwọn nǹkan yẹn ṣẹlẹ̀. So there are so many things tó ń happen tí mi ò kàn lè sọ. Suddenly o change my idea. Do you understand? Some things are very personal. Yes. Do you understand? O kàn change mind. You know. Kí ló ń ṣẹlẹ̀? Àṣà gbogbo nǹkan. Mo wùwà ọkùnrin lóríṣiríṣi as a director, people, but you as a wife, I encourage you a lot. Very important. Do you understand? Tóun náà bá jókòó bá máa rí wí o. Of course, I rí wí o. But for the fact that nígbà tó ń lọ mi ilé o. That's another very important. Mi ilé kúrò ní ilé mi rárá. Ẹrù ẹ̀ tún wà ní ilé mi for 1 year tí ò sóbìnrin kankan tí mo tolerate kó yọjú sí mi nílé. After my prof. After a year, òun àtẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ wá blood die. Wọ́n dẹ̀ wá fi mọ́tò kó ẹrù ẹ̀. So definitely our family ẹ̀ gan fẹ́ jẹ́ kó lọ. Ulala, life goes on. So that is how everything is. Bó ṣe lọ nìyẹn. Even gan tí tó fi mú ọmọ mi yẹn gan kúrò. Mi ìmọ̀gbà náà. Up to date, mi ìrọmọ yẹn sójú. Yeah. Ṣé ẹ ń béèrè? Ṣé ẹ ń béèrè? Mo ṣe right mi, kò sọ pé mi ṣe right mi. Mo ṣe right mi, mo dẹ̀ ní gbogbo receipt tí mo fi ṣe right mi. But later, when I started doing all this, it's just too personal. But it's not because you asked me. Do you understand? Mo ṣáà rí lára àwọn ọ̀rẹ́ ẹ̀ tó fi private number pè mí. Uncle Don, kí ló ń ṣe yín ní ọmọ tẹ́ẹ̀rí sójú for more than 9 years kí ní kan tó ti mú tẹ́ẹ̀rí sójú tẹ́ẹ̀dẹ̀ ń sanwó múgùn. You don't understand pé bóyá nǹkan ni mò ń sanwó fún bóyá right owó ló mò ń san bóyá anything pé ọjọ́ dẹ̀ ní yín ni tó bá ti mọ̀ pé òun lè tọ́jú ọmọ for 9 years kò pè mí ó block mi ó ṣe everything ó ṣe yes mi ò rọmọ yẹn sójú báyìí yes ìjọ tó lọ sí Ìkòyí pastor office tó fẹ́ change orúkọ passport travel passport tí mo ṣe fún orí àdáràn tó máa ń tẹ̀lé iṣẹ́ gbogbo gbé tó máa ń bá ọgbà àṣẹ́bìtì ṣe pálí níbẹ̀ orí àwọn pé tó lọ fẹ́ change ẹ̀ kúrò ní Don Rich ọ̀gbìn tí mo fẹ́ ṣe ṣáájú wa ní kí ló ṣẹlẹ̀ o lè ṣe ń bí àtọ́ bá lọ sí Àbújá o àdáràn gbà tí mo wá lọ sí Àbújá tí mo lọ ṣe àwọn preparation travel kan tí mo sáré ṣe ń gbà yẹn ó explain fún mi you know mo lọ tó bèrè ọmọ mi mú ní mi ìrí sójú gbà tó wá tó nǹkan bíi tó di 7 years tí mi ò ti rí tí mi ò mọ ibi tó wà mi mọ anything mo wá ń wá orúkọ ẹ̀ lórí Facebook mo wá rí i pé ó ti dájú bọ̀ àlẹ́ you know mo ṣàárọ̀ ọmọ yẹn máa repost ọmọ yẹn máa mú láti bí a bá ṣe bẹ́ẹ̀ máa repost ẹ̀ kò fi lọ mi suddenly was 2 years 3 years ago láti ìgbà yẹn 2-3 years ago yóò ṣe wọ́n ṣe fọmọ ẹni greet ọmọ ẹni Daddy how are you. You don't get but tell me ọmọ yẹn fúnra rẹ̀ ló wá ń send message òun ló wá send message meanwhile I had a dream yìí pé ọmọ yẹn ní ìyá ẹ̀ láàpọ̀ òun fẹ́ rí dáàdì ẹ tẹ ní láti ní dream fún yẹn ó ná ọmọ you don't get ṣé nǹkan tí mo rí èmi kàn sọ ẹ but na normal thing ìyẹn is normal tó tó ajọkùnrin ṣé you understand so ngbà tí mo rí gbogbo kinní yẹn tó wà tí a máa ní so ngbà tí yẹn tó pray fún mi there ó kọ́ after that ṣáà sọ pé owó school ẹ o. Was school tó bẹ̀rẹ̀ many years ago. Do you understand? Mo wá bẹ̀rẹ̀ sí gbogbo ọkọ̀ mi lókè. Ìjọ kan wà tí mo sọ pé mo fẹ́ rí, mo ń chat, mo fẹ́ rí, mo ṣiṣẹ́ kan pẹ̀lú àwọn Etisalat, mo gba bag, mo gba phone. Ó ṣàṣọ pé ó ṣàfi church key ẹ̀ fún mi. Ó wá rán yàn wá, mo fún ọ́n tọ̀ yẹn ní fóònù yẹn. Pé bá mi fún, pé bá mi ra SIM fún.
pẹ̀lú NIN ẹ̀ torí kò sí lọ́dọ̀ mi kí lè máa bá sọ̀rọ̀ mo gbé báàgì yẹn fún àtẹ̀kọ́ tó wà ń bẹ̀ for that year for 2 years kò mi ìrọ́mọ kò pè mí kò ṣe anything so tọ́dún ló kọ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí sọ fún mi pé owó school máa bẹ̀ sí rẹ̀ ni who are you fooling up to date mi ì rí ọmọ yẹn mi ì rí sójú o torí pastor máa ń pè ọmọ mi mi ì rí sójú pastor mi ì rí sójú. So pastor ti pé ọmọ ọdún mélòó báyìí? Should be 13. Now it will be 12 to 13 years. Dẹ̀ tí ì rí. But ó máa ń chat yín tẹ́lẹ̀ òun pastor náà chat yín mọ́ báyìí. Ó ṣe pastor wan chat mi still fún grace pastor ti wan chat mi. Nísìn. Now. But ẹ̀ tí ì rí náà. Ẹ̀ tí ì rí. And he's 13 already. He's already a teenager. So just glory be to God. I got married. Afterwards. Yes, with a BBG. You understand? And Ìgbà wo lẹ get married? I got married in 2000 and let me go settle down, Jerry. It's okay. You sure got married? I just got married. After happily married, everything, you know. I have a twins. Oh. So glory be to God. Ṣọkùnrin àti obìnrin ni wọ́n. Ọkùnrin àti obìnrin. How old are they now? Yeah, 8 now. 8. I'm 7. 7. 7 years old now. Ọlọ́run á wò, Ọlọ́run á dá wọn sí. I'm here alone. I saw their pictures. Yeah. There, I didn't know. Yeah. But your wife is now around. Yeah, back to shop. Okay. So there was a time that you posted a tweet about the fact that it was a post, not a tweet. A message, a video ni. It went viral at some point. Tẹ́ sọ pé báwo ni ọkùnrin ò ṣe ní lè wo fóònù ìyàwó ẹ̀. All right. Yeah, I posted it. So kí lẹ sọ exactly, and what's your take on that? Yeah. Mo kàn wò wípé à ń wá peace la ṣe máa ń sọ wípé àjẹwà kẹ́mi wá gùn la ṣe máa ń sọ wípé kò dá kóbìnrin máa wo fóònù ọkọ ẹ̀ kò dá kọ́kọ́ máa wo fóònù ìyàwó ẹ̀ à ń wá peace ni but directly from God that's nothing bad. That's right. Directly from God, but because of our lifestyle, because of the way devil has twisted this life, la ṣe ń ṣe bẹ́ẹ̀. You understand me? So me control yẹn sọ díẹ̀ ni mo wá rí pé àwọn yẹn wá gbàjẹ́ lórí jìrì tí ó bá gbàgbé àwọn yìí. Ẹbẹ́ yìí náà ṣe sọ náà ẹ sọ bíi pé. Yeah, I'm an actor. I must push it to people tó ẹ pé mi dẹ̀ mọ̀ pé kíní yẹn ń ṣẹlẹ̀ trọ́dì owó ó ti di wàhálà fámìlì mi ó ti di pé kíyàwó kọ̀ọ̀kan mi kó drug ìyàwó ẹ̀ kó lè wo fóònù ẹ̀ kọ́yàwó lè drug ọkọ̀ yìí náà just like that. So what's your take on it now? Kí lẹ̀yin máa ṣe ń sìn? Ṣé ẹ ní wo fóònù ìyàwó yín? Ṣé ìyàwó yín ní right láti wo fóònù yín àbí ẹjọ́ ní right àbí for peace sake nobody should check? Àwọn fóònù ara wa o. Lọ́dọ̀ títí. Àwọn fóònù ara wa mi ní skeleton wọn ò ní láti bá ẹ̀rí kò tó take care life ara ẹ̀ for long life. Ọkùnrin tó bá ń struggle ó ń struggle torí nǹkan kan wá ń kórúkọ ẹ̀ má bàa parẹ́ tú káyé má bàa fi ìyàwó ẹ̀ ṣẹlẹ́yà tí káyé má bàa fún ọmọ ẹ̀ ṣe sìn. Do you understand? Yeah. Then if you want that kind of a thing wàá jẹ́ kí relationship àti ìwà àti ìyàwó ẹ̀ kó strong kọ́ lọ́n wá fún ẹ níyàwó tiẹ̀. You understand? Ó wá mọ́ta. You get me? Because bílẹ̀ ayé ṣe ń lọ yìí look at my kind of situation. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí ṣá. Do you understand? Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí ṣá. I don't smoke. Mi mú bí mo ṣe gbé Bariga tó I'm a fighter. Ẹlẹ́ṣẹ̀ ni mi 100 Bariga máa ń jẹ́ṣẹ̀ gan. And òfin bẹ̀yẹn ojú pé èèyàn gbọ́dọ̀ mu sìgá àbí mu ọtí a good boxer. Kò gbọ́dọ̀ súnmọ́ because tí liver ẹ̀dọ̀ ẹ bá ti ń weak punching power ẹ máa reduce. O ní strength rounds mọ́ gbogbo kéèyàn láti gbọ́ngbà yẹn. So mi kì í bá wọn ṣe. Òdì ó létí ní pé láàárọ̀ láti jíǹgbà yẹn àbọ̀sọ́dọ̀ ìyàwó ní Paraga àsáré mú àgbo jẹ̀dí àgbo bá you know òun ló ti wá mọ́ mi lára ẹni sínú bá wọn ṣe gbogbo nǹkan máa ń bọ́t àgbo 5 litre àgbo bá àgbo jẹ̀dí àgbo typhoid mo lè kó sẹ́yìn boot mi location a máa mú sachet kìíní kan meanwhile
kò sí nǹkan tó bá tí bá fomi ṣe tí mo ní lọ tí. You understand? They feel the same àgbo. Exactly. Kò sí nǹkan tó bá tí bá fomi ṣe. So mo wá ń wò wípé after 2 years, like it's 2 years ago now, mo stop gbogbo àtọ̀tí mi mú rárá. Mi mu Coke, mi mu Pepsi, mi mu Fanta, mi mu wọn. Up to àfomi, omi. You know, all of a sudden mo kàn wá suspecting kìíní yẹn lára mi. Do you get it? Pé mo lọ cinema kan last year, mo rí pé mo ti ń shrink. Gbà mí ẹsẹ̀ mi dé àwú padà. Mo wá report, mo wá ní bóyá kí n máa làgbo pé something more tẹ̀ mí tẹ̀ rú lọ kidney rárá. Mo kàn lọ bọ́ntàn yẹn ṣe one godfather man Alhaji Solak, wọ́n ṣe program kan. He's also a very nice person to me. Wọ́n bá wọn ṣe bọ́n bá wọn direct program kan. Ibi tán fi mí sí. Ó kàn di mo jí. Gbàtọ́ di 5 minutes after 1 lóru. Ṣọ́rí àyẹ̀pọ̀ wọn kan mú ìṣọ̀ wá ń kan spinal cord mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ń kan kàkàkàkàkàkà. Wọ́n kàn dé gbogbo bí ni, tó kàn gbogbo ribs mi, gbogbo ẹ̀ wá ro mí, mi lè sùn, mi lè gbẹ́sẹ̀, mo ṣe pè ní Aláàjì mo ní problem o. Bó ṣe wá bó ṣe rò mí lọ sí hospital nìyẹn. Mo wá ń gbé ẹsẹ̀ yẹn gbà yẹn. Mo gbẹ́sẹ̀ yẹn. Wọ́n ṣáà treat mi, wọ́n ní kí n lọ fún check up. Ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí sense náwó nìyẹn. Wọ́n ní kidney mi, bladder mi ń fẹ̀. Ó ń fẹ̀. Kidney mi ti ń ní. Getting larger. Kidney mi ti ń ní issue. You don't get? So all those things, money, God. Meanwhile, ṣé anything kidney, máa bẹ̀rù gan. Diwúrà tó máa act. Actor Diwúrà tó máa act. Ọ̀bọ̀ actor Diwúrà. Láńre, my boy. Àjọ wà níṣẹ́ kan ní Àbàfà then before then. Tó ní àbúrò ní issue yẹn kan fẹ́ ṣe 45 to 50 million. Wọ́n ń gbàdúrà mi kí n fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi mọ́ mo ṣe struggle láyé mi. Do you understand? Tó bá jẹ́ number 1 ní family, tó dẹ̀ láàánú coat, tó jẹ́ number 1 family, tó wá láàánú táàánú wà nínú ẹ̀. Àti lè ní assets ẹ̀ ó máa nira o. Pé kí wọn náà ti kó nǹkan jọ ànira. Ìkọ́ báwọn tó kàn ṣe máa wà òkè lọ máa lé. Do you get it? Yes, sir. So ó ti sọ kíní yẹn gbà tí mo wá gbọ́ kíní mo ní Ọlọ́run wọ́n máa jẹ́ ń kú. Aṣáṣọ operation mo yìí díẹ̀. Wọ́n sọ fún yín pé máa ṣe surgery. Wọn ò tí ì sọ anything, wọ́n kàn ní mo wà okay. Pé nǹkan tó ń ṣe mí nìyẹn, wọ́n fún mi náà drugs, wọ́n ṣe drips. Mo ṣáà bẹ́tà díẹ̀ but ó ti affect ẹsẹ̀ yìí. Tí n bá ti rìn díẹ̀ ẹsẹ̀ á máa ro mí. Mo ṣáà gbéra mo fẹ́ lọ sí Ìlọrin, mo wá dúró ní Ìbàdàn. Vision ṣiṣẹ́ lẹ̀ ibi tí mo wá dúró sí. Ó kàn dijọ́ kan ni from 9 láàárọ̀ tí di 12 ọ̀sánjọ́ keje mo yí cock ni. Mo kàn ṣe ikok, mo fẹ́ mu báàgì pure water tàbí mẹ́ta tán, ìyàwó mi ti dé. So at 12 ọjọ́ kejì yẹn kàn wò pé kí ló ń ṣe mí? Mo irú ikok wo lélẹ́yìí? Òsúkè yìí ti pọ̀ jù. Ó dé hospital. So the first hospital I went to, wọ́n try, wọ́n ṣe everything, mo tún pẹ̀sìn kó wọ́n lẹ̀. But still náà ìkan ló sọ pé ká kúrò bí o. Wọ́n really get it precisely nǹkan tó ń ṣe dànù. From there, mo ti ń weak. Ìyá mi ti ń bú sẹ́kún. Mo ti ń weak, wọ́n ti gbé mi lọ bò mí. Wọ́n ti try. No, the same thing. Wọ́n ti rò pé bí a máa kú síbẹ̀ yẹn ni. Torí mo rí pé mo lọ, màá tún tají. No, I'm okay. The Holy Spirit is working along with me then, but I never knew God is working with me. Ní gbogbo ìrìn Ọlọ́run ló ń tẹ̀lé mi. Bọ́ọ̀rẹ̀ mi ẹ ṣe wá ní pé welfare hospital wà, pé that's second largest hospital ní Ìbàdàn. Òun dẹ̀ mọ̀ ìgbà ṣe gbé mi lọ sí welfare hospital. Ṣé Ìbàdàn lẹ ń gbé gbogbo time yẹn? Ìlọrin ni mò ń gbé. Ẹ ti kó lọ sí Ìlọrin. Ìlọrin mo wà. So gbà máa dé mo ṣe stop over mi ni mi ò hélè lọ. Do you understand? Mo ṣe stop over ni. Bí ìyàwó mi náà ti wá bá mi, bá ṣe wà ní welfare yẹn nìyẹn. Mo ṣe bẹ̀rẹ̀ sí fèsì ẹni ilé wa bẹ̀rẹ̀ àgbẹ̀ sí náwó lóríṣiríṣi. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe check up gbára mi. Wọ́n gbé mi wọnú ibẹ̀. Wọ́n check gbogbo orí ribs mi, mo ṣe everything. So bí doctor yẹn ṣe wá ń bá mi sọ̀rọ̀, ọkàn mi ò balẹ̀.
Do you get it? So mo tó ń gbọ́ dialysis àwọn bàbá ẹ̀rọ kí ni gbogbo máa wá bí 30 million 40 million máa wò pé ìwọ Ọlọ́run mi ì ní tó yẹn. Gbàtà ní kí n bọ́lẹ̀ kí n jáde mo yóò jáde ẹkún ló bá mi jáde nínú ibẹ̀ mo wá kó sọ́wọ́ ìyàwó mi wá bú sẹ́kún láì tí gbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Wá gbé mi padà lọ sínú yàrá lókè mo wá jókòó mo wá ní ìyá àbèjì Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé o tún help me. Mo sọ fún ìyàwó mi mo ní ìyá àbèjì another man is a lucky man. Ó ní ikọ̀ mo ní gbogbo nǹkan tí mò ń gbọ́ in millions ni. Mo ní jẹ́ kí n fira mi lẹ̀. Kí lẹ mean by another man is a lucky man? Tí n bá lọ ẹni tó bá fẹ́yàwó mi ní lọ́ọ̀kì ni mo ń sọ. Mo ti conclude ara mi mo ṣe ń lọ òkè yẹn because mo ti gbó ọkùnrin ló mọ nǹkan tó ń ní tó ń wọ̀t. Mo ní fẹ́ gbogbo owó báyìí. Ìyá mi kàn dì mí lẹ́nu ní pé kí n stop ẹ̀. Ezekiah ò kú kọ́lọ́kọ́ sọ lẹ́nu ni. Ó ní Ezekiah ò kú. Ó lọ́lọ́run fún ní grace. Ó ní ìgbà grace Ezekiah lọ́lọ́run máa fún mi. Mo ní see, the only thing I have and the only car is there tí n bá ní kí n lọ dispose méjì at the end of the day time bá lọ́nkàn àwọn ọmọ mi ló wà lọ́wọ́ yẹn mo ní try jẹ́ kí n má kọjá àyè mi báwo ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ Bíọ́lá mo ti finalize ilé ayé mi lápáta mẹ́rin mo ti finalize ilé ayé mi lápáta mo ní jẹ́ kí n give up the ghost tó bá tà yẹn kó ta yẹn wàá fi pick up bá mi tọ́jú wọn ìbejì dáadáa kó bá mi tọ́jú wọn ìbejì dáadáa ó bú sẹ́kún gan ó bò mí lẹ́nu ṣe láì mo ní kò ní ṣẹlẹ̀ along the line ó wá ní tí bá tẹ̀ fẹ́ ta ilé yẹn window ló wà. In color, uncompleted building. So bá tẹ̀ fẹ́ ta ó níta wọn á dárúkọ pé àwọn pípín yẹn máa ń ṣe nǹkan báyìí mo ní but kò ní ìdí for now. Wọ́n wá ránṣẹ́ kó bá mi ra àwọn oògùn kan ohun ọgbọ̀n wọn níbẹ̀ yẹn so mo ṣáà change tó kù lọ́wọ́ mi ó ti kó ó ti san gbogbo owó ṣọ́ọ̀bù ẹ̀ sí máa lọ àṣẹ bó ṣe lọ ó lọ dispose ẹ̀ ni. Kí ló lọ dispose? Ilé yẹn ó lọ bá ẹni tí kìíní yẹn wọ́n ṣe pé ní gbé jáde ọmọ kan tí ó tó nǹkan gbé 6 million náà fẹ́ ṣe sí mi. 6 million ló fẹ́ tà? Bẹ́ẹ̀ni. Ló fẹ́ rà rárá? Ló fẹ́ rà. 6 million. Bẹ́ẹ̀ni. Níbo ni ilé yẹn wà? Ó wà ní kí ni orúkọ ẹ̀ mo ti dispose ẹ̀ o. Nígbà yẹn as in. Mọ́níyà. Ní Ìbàdàn okay. Mọ́níyà so máa gbogbo kìíní yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ó kàn dé ni ó wá fi ẹkún bá mi sọ ó ní ohun tí lọ́bẹ̀ ní báyìí nǹkan bá mú ní o bá má ṣe nǹkan tó ṣe yìí rárá ó tọ̀ tí gbogbo nǹkan tá a bá dáwọ́ lé náà tó bá jẹ́ pé ẹni nǹkan ó kàn fọwọ́ gbò mí lẹ́nu ni ó ní bàbá Bèjì ó ní ìwọ làṣírí ayé mi tó bá lọ àwọn ayé ara ṣírí mi èmi ò kàn sọ fáwọn èèyàn ni you are a very good husband let me tell you the truth today nobody is perfect only but the good aspect of your life is better than the bad aspect so mo láti dé mú ó wá bú sẹ́kún mo wá ń sunkún gan dókítà kan wọlé ni ó ní madam ẹ má jẹ́ kọ́kọ́ yín ṣe kíní kan tó bá ń ronú sí bp máa pọ̀ kíní kan máa pọ̀ kíní kan wọ́n ní dókítà kò sí bí wọ́n ṣe lè sọ ẹjọ́ kí lè fẹ́ ṣe ó ṣàbù sẹ́kún owó kíní kan bó ṣe sọ fún wọn bí ṣe wọ́n ṣe gbogbo arrangement tó ṣe ó ṣáà prepare wà wọ́n á bẹ̀ sí bá mi sáré I really love doctors ní welfare hospital yẹn àti matron yẹn. Welfare hospital Ìbàdàn. God bless you. Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn. Ẹ máa ga sí we do that because àwọn tó ń ṣe burúkú èèyàn máa fẹ́ pariwo síta àwọn tó ń ṣe dáadáa ní pariwo wọn síta so welfare hospital Ìbàdàn thank you. Because wọ́n pé mo tún jẹ́ torúkọ mi tún jẹ́ known yẹn again wọ́n ń bá mi tó bá di 1 lóru wọ́n á check bp mi 2 lóru 3 wọ́n sùn gbogbo kíyẹn but meanwhile mo kó lẹ̀ mo ti kó yẹn lẹ̀ wọ́n dẹ̀ kò sí chítì bẹ́ẹ̀ wọ́n ná tí a dẹ̀ mọ̀ pọ́n ná ó tán owó ìtàn Bíọ́lá owó ilé ó ti tán
wọ́n dẹ̀ continue bẹ́ẹ̀ pé kíní ìmọ̀ máa ṣe kí n má ronú o kíní kan yìí lọ this thing is too wide this kíní kan mo ní ìyá àbèjì ó mú mọ́tò mi ó di mo ṣẹ̀dá ní 1.5. wọ́n ta mọ́tò yìí instantly. mọ́tò yìí 1.5. irú mọ́tò wo ni mọ́tò yìí. mọ́zù rú tiẹ̀ yẹn tí mo lò ń gbà yẹn. mo ṣe kò pẹ́ tí mo rà ń gbà yẹn. wọ́n wá tà ní 1.5 million. nígbà Bíọ́lá. ìyá lẹ́ ń sọ yìí. ìyá mo sọ yìí. that's April. That's May. Bàmú àlọ́ sweet orí àkè May ni. Yes. Instantly ló kó wá fún mi. Lọ́wọ́ ta ní 1.5 million. Yes. Nígbà tó kó kí n tó kó wá fún mi ní àyà àbèjì. Ó ní nǹkan tó ń tàn sọ pé òun fẹ́ ra ní òun jẹ́ ní church pé ṣé kó má wà lálàáfíà ni. Mo ní kó ta kọ́kọ́ kíní. Jẹ́ kí n máa bá kíní lọ. Kíní àwúlò fún wa àtọmọ wa bí ìdára ẹ̀ ó kọ́ tó fọ́ dì mí lẹ́nu pé ó ní kí n stop ẹ̀. Ó ní kí n stop ẹ̀ tó bẹ́ẹ̀ pa àwọn tó wà ń pariwo báwọn náà ṣẹ́jú ṣe ṣáwá ni ẹ pé ẹ má pariwo lé wọn lórí ẹ má jẹ́ kí nìkan lé wọn mo ṣá. I was just very sad. Mo wá wo mo ní ìyá àbèjì look at what is happening. Nígbà tó bá ṣubú nǹkan báyìí ó ní ò gbọdọ̀ kú ó ní ò ní kú sẹ́ẹ̀ ó ní Káyọ̀dé ò ní kú ó ní lágbára Ọlọ́run ò ní kú. Dókítà sọ nǹkan táwọn kan ń jà fún ni pé kó ṣàmọ̀wọ̀ dialysis ó ní problem ńlá níbi kan sọ ni pé a ti náwó gan kíkan ní tàgbà gbogbo kíní ẹ̀ wá ṣẹlẹ̀ tá a ṣá ń ṣe everything wọ́n wá ní kó lọ ra oògùn kan wá again ibi tí ọ̀rọ̀ mi ti ń lu síta nìyẹn. Torí mi ò fẹ́ jẹ́ kó káriwó pọ̀ torí mídíà mi ò láìkí wàhálà mídíà. Àtẹni tí ò mọ̀ ẹ́ rí àtẹni tó mọ̀ ẹ́ rí oríṣiríṣi ọ̀rọ̀ náà máa sọ má gbọ́ oríṣiríṣi nǹkan. Mo ní àbèjì kò sí nǹkan kan tí mo ní wọn báyọ̀ but tí ó bá jẹ́ pé mo lọ o mo ti fọ̀rọ̀ kan lélẹ̀ tẹ́lẹ̀ fún ẹ ó ṣàfihàn yẹn pé tó bá yẹ pé òun fẹ́ràn Ọlọ́run dẹ̀ fẹ́ràn mi pé bàbá àbèjì mi ní lọ Ọlọ́run á ràn án lọ́wọ́ wọ́n wá ní kó lọ ra oògùn yẹn wá tó last money tó wà lọ́wọ́ wa kó lọ wọn ò rí ní ọ̀nà àrà. Ọlọ́run dúpẹ́ o. Ó wá pàdé sísítà kan níbẹ̀. Sísítà yẹn wá jẹ́ ẹni tó pàdé ní Kaduna torí Kaduna ló dàgbà sí fámìlì ẹ̀ wa. Ìyẹn wá súnmọ́ Rosodika. Bí ẹ ṣe pé Rose ni ẹ pé ara dọ́nù máa yá kíní kan máa ń ṣẹlẹ̀ kíní kan Rose ni. Meanwhile, I'm loyal to her. You understand? Bí ló bó ṣe wá pé mi nílò kí ló ṣẹlẹ̀ kíní kan. Bó ṣe pé Bọ́sà Akíọ́lá nìyẹn. Bó ṣe pé láti nìyẹn. They all supported. They came together. TGD, Directors Guild Nigeria, was a dub to $1 million for me instantly. Mo kàn dá fún mi, mo sọ Rose, mo ní Rose, everything ti lọ, nothing again. Ìwọ̀n kò sí, gbogbo effort mi is nothing, kí ni ti gbà. Wọ́n ṣe à ń dárúkọ dialysis yìí. Tó gbà tó tún kú yẹn dé náà, mo ní kí láwẹ́ ṣe, mo ní kí máa ní máa rẹ̀ jẹ́, pọ́wọ́ mi ti gbẹ. Wọ́n ṣe lọ ra àwọn ẹ̀jẹ̀ yẹn ní 25,000, kan rà lóṣìṣì, wọ́n rà lóṣìṣì. Tẹ̀sán okùn tó kàn wá bẹ́ẹ̀ ni pé oògùn yẹn wọ́n seriously gbogbo nǹkan tó tó wá ń gba $1 million mo tún sá lọ nígbà tó wá dé level kan dókítà kan wá bá mi pé Don ẹ má ronú mo ní doctor are you whining me I'm a family man máa ronú pẹ̀lú situation tí ẹ̀yin ní kẹ́ help mi mo ti náwó ẹ help mi kí n máa kú torí ẹ wo mọ́ mi ẹ wo ìyàwó mi ẹ má sọ mi pé kí n máa ro oh is a lie I can't escape it máa ronú wọ́n ṣàtọ́ pé kí n ní sùúrù so ó ṣe bẹ̀rẹ̀ sí à ń bá mi àtẹ̀ǹtẹ̀ wọ́n ṣà ń ṣe mo dẹ̀ ń ṣe prayer Ọlọ́run if I'm a good person mo mọ̀ lọ́kàn mi tí n bá dá látòrí ìtẹ́ wa ṣàánú mi jẹ́ kí n fi tèmi ṣe testimony láyé torí kò sẹ́ni tó nílùú kíní tí ò kí n kú àfẹ́ntọ́ Ọlọ́run bá gbà fún ní extraordinary. Tí ó bá dẹ̀ ní irú kinní yẹn Bíọ́lá tí ò bá sí àtìlẹ́yìn owó wà lọ. Kálá tí mo kálá dispute asset mi pẹ̀lú grace Ọlọ́run number one ó fẹ́ help me. So after some time doctor kan ní kó tó wá ṣe check up àwọn kan ṣe test wọ́n tún gbé ẹ̀jẹ̀ mi mo ṣe PCV gbogbo kíní yẹn mo ṣe ti chest use mo ṣe bladder mo kàn gbọ́ it's getting better
tí mo kọ́kọ́ gbọ́ it's getting better wọ́n wá rò nígbà yẹn dẹ̀ nílé ìtọ̀ ti ń jábọ́ lẹ́nu mi o tí bá ń sọ̀rọ̀ ìtọ̀ máa jábọ́ bí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ clearly mi sọ yóò bá mi lọ́dọ̀ fi àmì ṣe sọ̀rọ̀ ni ànẹsẹ̀ yìí ó ń ro mí bọ̀ mo ti ń gbé sórí òkè dáadáa ó máa ń ro mí you understand so gbogbo ìyẹn máa ń ro mí so tí wọ́n wà nílé bọ̀ díẹ̀ wọ́n wá kó gbogbo fún mi so ẹ̀kọ́ náà dókítà kan bá mi ní wọ́n tún náà fẹ́ ṣe another test bó ṣe test yẹn dókítà kan sọ pé pé mo ní láti ràn wọ́n you have to help us mo ní ìrànlọ́wọ́ wo ní madam you have really tried òun ló dẹ̀ encourage you but now in the next 4 days ó possible ká discharge ọkọ yìí but one condition ẹ try kó má ronú kó má lọ já sí dialysis o ẹ try kó má ronú kó má já sí dialysis ṣé ká fún yín ní ìwé kẹ́ fọwọ́ sí mo ní mi ò ní irú nǹkan kan mo ní mi ní irú àwọn kan doctor I was crying mo ní ìwọ́tẹ́mi náà sá fún mi because mi ní kankan mọ́ bí mo ṣe wà yìí ní doctor mi ò ní anything ó ní lágbára Ọlọ́run when you believe in that God pẹ̀lú effort wáyé pé kò ní já sí pé kí n má ronú sórí tí ìṣòro bá dé kò sí nǹkan tí o lè tà lọ́fẹ̀ẹ́ o tí wàhálà bá dé kò sí nǹkan tó lè jù dànù kó ẹ ṣáà ti wá kò lè lálàáfíà most especially ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá fẹ́ kí nǹkan ṣe ohun tẹ́ ẹ fẹ́ ẹ kò sí sacrifice tẹ́ ẹ lè ṣe that is what exactly happened between me and my wife when wọ́n fẹ́ kí n wálé kò sí mọ́tò tó lè gbé mi mọ́rúwá ni I get so mo wá wà lọ́dọ̀ ẹnìkan pending tí a máa fi balẹ̀ ṣàkàn ògbẹ́ fún máa ń lọ ra ọgbọ̀n oògùn yẹn wọ́n ra ọgbọ̀n oògùn yẹn bò kó wá sí ọmọ ìṣòro mi náà kò síbi tí mo ti ní owó kò sí anything mọ́ you understand so dádì mi tí mo ò fẹ́ kán gbọ́ ìyàwó mi ò ní choice ó ti ń pariwo dádì mi send change parents àwọn náà wọ́n send change Bimbo Thomas God bless you bí tó bá wà Bimbo Thomas God bless you wọ́n send 100,000 sí mi wọ́n á bẹ̀rẹ̀ sí package àwọn oògùn mi èyí nìkan náà wà through Alhaja Lingo ọ̀gá fún mi 100k bẹ́ẹ̀ lọ òun ló wá ń jẹ́ kí n máa rí àwọn oògùn yẹn rà you understand me so tó bá ti fẹ́ tó báyìí mi láti máa tọrọ lọ́wọ́ àwọn èèyàn kan jọ kó bá mi wó ibẹ̀ tó bá ní 10 tó bá ní 5 yìí náà gbàdúgbò wá rí bó ṣe yẹ kó ṣe rí ṣáàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tí mo wà náà àparapọ̀ wọn ọ̀rẹ́ ló arrange fún mi. ní kán ṣẹ̀ṣẹ̀ gbálẹ̀ fún mi. May last month náà ni mo ṣẹ̀ṣẹ̀ wá so ìyá mi wà lọ́wọ́ mi kẹrù mi wá sílé kó wá sílé báyìí so àti start afresh náà ni agbára Ọlọ́run àti start afresh náà ni. Olúwa ṣeun. So nísìn you are not thank God you didn't get to dialysis stage. That is why tí mo ṣe sọ wípé tí ìṣòro bá dé fún ẹni tí ìyàwó ẹ̀ fẹ́ràn kò sí nǹkan tí ò lè tà lọ́fẹ̀ẹ́ fọ́mọ ẹ̀dá. Even there was a time tí kò sí owó mọ́ tí mo ti ná gbogbo nǹkan tó yẹ kí n ná tán mo dẹ̀ fẹ́ ra oògùn. Mo ṣe Ọlọ́run kọ́ yẹn wá wọlé mo rò pé ẹni tó ń pè mí kò rí mi get ó wá pè nìkan yẹn wá fún nọ́mbà ìyàwó mi wá pè wọ́n sọ pé wọn ò gbọ́ ọmọ pẹ́ sick bẹ́ẹ̀ ni tá máa gbọ́ ni iṣẹ́ lè má bọ̀ sí mi lọ́wọ́ wọ́n ní kí wọ́n bá wọn direct iṣẹ́ bẹ́ẹ̀ ni mo dẹ̀ fẹ́ sanwó lọ́sibítù ìyá mi wá ní ó ní ti kíní kan mọ́ níwọ̀n mo ní máa gbà ọmọ líle ó bú sẹ́kún mo níwọ̀n náà ló máa tẹ̀lé mi lọ. Tẹ̀lé ń lọ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ ńkọ́. Bẹ́ẹ̀ ni àmọ́ bá ṣe máa sọ̀tẹ̀ mo níwọ̀n náà ló máa tẹ̀lé mi lọ wá dé sọ̀tọ̀ ọmọ yìí jẹ́ ń lọ ṣé kí n lè rú ọmọ èèyàn ti gbìyànjú tí wọ́n àwọn tó kù tó yẹ kí n rí mi rẹ́ níbọ̀dì mọ́. sọ wọn tó lọ́n dẹ̀ ti rán tó ti rán mo ti ná wọ́n dẹ̀ sọ pé kí n wà kí afúnkọ́ má di dialysis nǹkan tí mo ń sá mi ní 45 million ní average mi ní
nǹkan tí mo ní náà ló ti fún ara ẹ̀ tàdá tó ti fún ara ẹ̀ kó wáyì tó ti tán yìí. Ó ṣàwò mí báyìí wọ́n wá mú déètì wọn. Bíọ́lá Ọlọ́run tóbi lọ́ba láyé mi gan-an, Ọlọ́run tóbi lọ́ba láyé mi gan-an. Mo ṣe òun ló tẹ̀lé mi kó kó gbogbo àwọn oògùn mi even gan gbà mo dé sẹ́ẹ̀tì yẹn ẹ̀rù bá àwọn èèyàn gan. Wọn tètè ní ó ti bọ̀ wọ́n mọ̀ pé mo ní tí bá tẹ́ máa gbé mi. Ayọ̀láyà wà sẹ́ẹ̀tì ayọ̀ wá ní bọ́dẹ̀ tó Ayọ̀láyà fún mi náà ó fún mi 100k try gan bọ́dà kí lẹ̀ ń wá bọ́dà kí lẹ̀ ń wá. Mo ní Ayọ̀ kò yí ẹ̀ ìwọ̀n bá ní máa sọ pé kò ṣe fún mi mọ́. Mo ṣáà ń dọ́gbọ́n a máa gbé mi sẹ́gbẹ̀ẹ́ máa jókòó máa sọ short mi máa sọ fún DOP yẹn mo pé DOP wa condition mi rí o. Ọ̀gá tó ní mi tó fẹ́ fowó yẹn ṣe mo ṣe ọmọ yẹn ní ọ̀gá ẹ bá má ṣe ọmọ mi tí màá ṣe kò sí nǹkan tí màá jẹ gbèsè mi á wà bẹ́ẹ̀. Mo ṣáà ń dọ́gbọ́n ṣe gbogbo yẹn náà ń bá mi sáré bọ́ síbí láì continuity á súnmọ́ mi. Bí mo ṣe parí iṣẹ́ yẹn dẹ̀ go viral bọ̀ mo gbowó yẹn mo fi kò sí pé bóyá mo kúrò ńbẹ̀ yẹn mi san ẹ̀tọ́ mi àbí mi ò sanwó mi ra oògùn tó yẹ kí n rà. Ṣé wàá sanwó tán Ọlọ́run ṣáà wá hospital? bò mí láṣìírí títí mo fi délé. Tí àwọn ọ̀rẹ́ mi wá pé ìkan náà wá dán kí ló fẹ́ sìn. Mo ní ẹ bá mi wá bẹ̀ tí mo máa gbé ẹ jọ ó tẹ̀ jẹ́ pé yá mi a máa dà padà létà mo àpọ̀ Ọlọ́run á gbé ara mi dúró padà láàánú àfọ̀hún everything máa bounce back ẹjọ́ tó Ọlọ́run. Wọ́n tiẹ̀ béèrè yẹn lọ́wọ́ mi wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi arrange. Tí náà lọ fún ìyàwó mi ní owó tó lọ kẹrù mi wá ṣe everything bí mo ṣe parí pé inú ibẹ̀ yẹn tuntun wọ́n ṣẹ̀ṣẹ̀ paint ẹ̀yìn bí mo ṣe rí ibẹ̀ yẹn gbà nìyẹn. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Bíọ́lá ti sọ ìpẹ̀lẹ́. mi ò sọ pé bí a máa ríra mọ́ náà anyway bẹ́ẹ̀ ni mo ti conclude pé sọ̀rọ̀ bọ́ tí kò dáa ẹni tó bá jẹ́ akọni ọkùnrin tó ń struggle fún family kò ní fẹ́ kóun kú tí kú bá dé kò ní fẹ́ kóun kú tí kú bá dé. Kò sí ẹsẹ̀ ń tó fẹ́ kú. Ẹni tí ò struggle gan ò fẹ́ kú. Jẹ́ kí n wá sọ kinní kan fún ẹ Bíọ́lá ẹni tó bá fẹ́ràn ara ẹ̀ àtùpà kì í rí díẹ̀ o kò sátùpà tó ń rí díẹ̀ ṣùgbọ́n tó bá ní oore ọ̀fẹ́ èèyàn tó ta ẹ́ lólobó wípé wòdí àtùpà ẹ ó ti dógùn kó gbìyànjú kó lọ wòdí àtùpà yẹn tó dógùn yẹn torí o nílò tí Ọlọ́run jẹ́ kó máa lòlò fún ẹ tínú ẹ fi ń dùn káàkiri kerosene tó wà nú àtùpà yẹn ni tó bá bẹ̀rẹ̀ sí ń tán àyà ṣẹlẹ́yà ẹ gbogbo àwọn tó ń bùgà sí tó bá ní a wọ́n á ní a tó bá ní b wọ́n á ní b kò sẹ́dá kan nú wọn tó rí mistake ẹ kò dẹ̀ sẹ́dá náà lé ayé tí ò kí ń ní mistake ìjọ tó bá dá fún ẹ ò ní rẹ́nì kankan. Bàbá Genesis prophet ó sọ pọ́ìntì kan mo dì í mú ó ní tílé ẹ bá ń wo yàyà tó ń play football tó yẹ pé ilé ẹ níná ẹ̀rọ arọ́ọ̀ṣù onílé àwọn bá wo bọ́ọ̀ bá máa pariwo pé èèyàn rẹ̀ ni ẹ́. Mo tún wá fi kún ọ̀rọ̀ wọn yẹn pẹ̀lú wisdom tèmi wípé o fẹ́ kán mọ̀ pé appreciate wọn nu ilé ẹ̀ kí wọ́n bá ẹ wọ́n wá wo bọ́ọ̀ nu ilé ẹ̀ gbogbo mineral tó wà nù fíríjì wà á lé wọn lọ́wọ́ gbogbo drinks tó wà ń bá ẹ wọ́n á tún bá ẹ mú jẹ́ kí kò tán generator kàn má rí nǹkan wò a máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. tó bá tiẹ̀ sọ fún wọn wípé tí fóònù kinní kan lẹ́ẹ̀kan ó ti fẹ́ ti tán kiri yá lọ́bọ̀ sọ lọ́bọ̀ àwọn rẹ̀ pọ̀ wá ó ń lọ rí pọ̀ bọ̀ wọ́n lọ nìyẹn ó kú wọ nìkan one has to be very very careful gbogbo kinní tá a mú yìí èmi kàn fi tèmi ìṣàríkọ́gbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá wa ń ta mẹ́rin tó yẹ pé wọn ò lè ṣe kán má mú wọn gbọ́dọ̀ wà very careful the majority thing tó ń pa ẹ̀dá láyé inú ni ó pọ̀ jù sí. Kí ni àwọn nǹkan tí a mọ̀ tí ẹ fẹ́ advice àwọn èèyàn lé lórí? Fine sórí ọ̀rọ̀ pé ká máa mu ọtí ká máa mu sìgá ká máa mu ṣíṣà ká máa mu gbogbo kinní yẹn bí òun ẹlòmíràn sọ pé dóònù orí nǹkan sọ o oníkàkọ́ la ní body resistance tó yàtọ̀ Bẹ́ẹ̀ni.
ẹlòmíì ó lè wọ age of 70-80 tó ìmú lọ lọ́wọ́ báyìí tó sì wọn tó ṣe tó bá tó level kan àwọn máa sọ pé àìsàn àgbà ló ń ṣe bàbá. Kò sí nǹkan tó ń jẹ́ àìsàn àgbà ṣá. Ara ẹ ti ń kọ gbogbo nǹkan tó ti ń mú bọ̀, ara ti ń bi everything olùmọ̀ pẹ̀lú mi at the end of the day. Ṣùgbọ́n wo tó bá ní oore, look at me, àgbo tí mo fún yìí pé ó máa ṣiṣẹ́ lára mi òun ló fẹ́ affect mi náà. So definitely omi ló dáa jù. Ó fẹ́ kí àgbo bà fomi ṣe, ó fẹ́ kí àgbo jẹ̀dí fomi ṣe. So ẹ sọ pé àgbo ò dáa. Mi ì sọ pé wọ́n ṣe kì í. Mi ì sọ pé àgbo ò dáa. Mi ì sọ pé àgbo ò dáa. Ṣé o mọ̀ pé àwọn tó máa ń gbàgbó fún yàn náà ń gbà mí wá ní gáàsì ìdérí kan. Bóyá tó bá mú Monday ó di Wednesday ọ̀tá wa. Àmùdérí olè mú dé ibi 32. Gbogbo kíyàn ló máa ń lẹ́yìn. And secondly, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló wà ń tán bẹ́yẹn tó láìsàn inú gidi gan tó pọ̀. Kàn pariwo. Torí ọkùnrin tó bá jẹ́ a very hard working man tó ń struggle kò ní fẹ́ kú. Ọlọ́run mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run ṣe. Ọlọ́run mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run mo máa dúpẹ́ o. Níbi tí ẹ wá dé báyìí, mo mọ̀ pé ẹ lè rí lè ṣiṣẹ́ líle and everything. Kí lẹ lè ṣe? Kí ni ẹ feel pé ó máa jẹ́ kí life yín better? Alákọ̀ọ́kọ́, before I go to that, let me specially appreciate your dear wife, Ìyá Ìbejì. Kí lórúkọ wọn? Miriam. Kai. Mrs. Oguntimehin, thank you so much. Ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́. Wọ́n ti tẹnu mọ́ bí mo ṣe dé lọ́rùn tí ń sọ pé bí mi ò ṣe rí àwọn èèyàn tó, mo rí ìyàwó mi, ó dúró tì mí, ó ṣe báyìí, Ọlọ́run á dúró tẹ̀yìn náà. Ẹ ò ní fojú sunkún wọn, ẹ ò ní fojú sunkún ọmọ. Lágbára Ọlọ́run, ẹ máa dàgbà nínú àlàáfíà, ọlá, ọrọ̀, ẹwà. Ọlọ́run á fi kẹ́ wá yín, Ọlọ́run á bá yín wá àwọn ọmọ yín. Thank you for standing by him. Thank you. Ó máa ń sú ẹ̀dá nígbà míì. Ẹ ṣé tí ò sú yín, tí kò dẹ̀ rẹ̀ yín. Lágbára Ọlọ́run kò ní sú yín, kò ní rẹ̀ yín. So, Don, kí lẹ lè ṣe, kí lẹ feel pé ó máa jẹ́ kí life yín better níbi tẹ́ wà lénìí báyìí? First and foremost, mo gbọ́dọ̀ wà very, very close to God. First thing, gbọ́dọ̀ close to God. Ìyẹn personal. Still no, I still have a grace. Kò sí mo ṣe lè rí. Mo lè má ṣiṣẹ́ líle inú fíìmù. Okay, bí pé kẹ́ act. But tán bá pè mí, I know actual places tí mo lè má ṣiṣẹ́. You understand? Like, but you can direct. I can direct job. I can act too. But kò ní sí pé à ń fòrò gègé ní à ń sáré kiri. You don't get, because mo wà sure wípé spiritual healings á take place. Nípa ìgbàgbọ́ mi máa wà òkè jù báyìí lọ lágbára Ọlọ́run. You understand? And there's so many businesses tí wọ́n lè ṣe. Tí n bá establish ìyàwó mi, tí n bá open fúnra mi, tí mo ń ṣe onínàkúnà. Irú business wo lẹ rò bí ẹ lè ṣe? Yẹ̀rí, Yọlá, mi ní parọ́ fún ẹ. Kí n tiẹ̀ kọ́kọ́ empower ìyàwó mi náà. Mo ti jẹ́rùn gan. Ẹni o bá tiẹ̀ rí torí foodstuff ló máa ń dì pẹ̀lú. Foodstuff sẹ́yìn ló ń dì pẹ̀lú. Kí n kọ́kọ́ empower ẹ̀, kọ́kọ́ ẹ̀ balẹ̀. Ọkọ̀ máa wá balẹ̀. Tí wọ́n bá ti bá yẹ̀ tí wàá rí kò bó jẹ́ shooting equipment, kí n máa fi rent, kò ní sí wàhálà. You understand me? So màá ti pàṣẹ náà màá tún máa fi gbaṣẹ́. You understand me? So at least màá start from somewhere. Àmọ́ ó kéré nù nǹkan tọ́lọ́run lè ṣe. Àmín o. Ọlọ́run ṣe. Àmín Ọlọ́run. Mo fẹ́ béèrè, kí ni life ti kọ́ yín? Kí ni ìtàn ayé ara yín gangan? Kí ló ti kọ́ yín? Kí lẹ ti learn? And then kí lẹ rò pé ẹ máa ṣe better next, or you wish you had done better? Ìyájọ́ ayé mi kọ́ mi, nǹkan tó kọ́ mi pọ̀ gan-an. Nǹkan tó kọ́ mi, number one, àdúrà kan wà tí ọ̀pọ̀lọpọ̀ wa ò kì í sábà gbà tí mo gbọ́dọ̀ máa fi sọ̀rọ̀ mi báyìí.
oore tí máa ṣe tọ́lọ́run á sọ pé òun rán mi iṣẹ́ kọ́lọ́ má jọ wá síwájú mọ́. Ọlọ́run jọ oore tí Mo màá ṣe. gbà fún wọn náà oore tó máa ṣe tọ́lọ́run á sọ pé òun rán iṣẹ́ díẹ̀ Ọlọ́run jọ. kó má wá síwájú ẹ̀. Má jẹ́ ṣe o. Ẹ̀kejì, àìsàn tó máa ṣe ẹ́ tó máa ṣe mí tí máa lọ tọ́ lọ́wọ́ ẹni tó máa fi mí ṣe yẹ̀yẹ́ Ọlọ́run ní jẹ́ kó ní o, àti kékeré àti ńlá àti èmi náà àti gbogbo ẹni tó bá ń wò mí. Àmín àsùn. Very important. And secondly, ibi tó bá dáa táyé máa ń ṣùrù sí o. Táyé bá dẹ̀ ti ṣùrù bọ̀ ẹ́ kó máa ṣọ́ra. Ibi tó bá ti ń dùn láyé máa lé. Táyé bá dẹ̀ ti ń lé ẹ kó máa ṣọ́ra. Torí tó bá jábọ́ pẹ́ yẹ̀yẹ́ á pọ̀. Àwọn ẹlòmíín wà ń ta mẹ́yẹn mistake ẹ wọ́n ti tọ́jú ẹ̀ sí library wọn lórí fídíò ẹ tó ti ṣe 91 92. Any mistake wọn ò ní lè post ẹ wọn wá rányàn pẹ̀lú bá mi lọ post ẹ jàre. Wọn ò ní ever sọ òtítọ́ fún ẹ nígbà tó ń jèrè lára ẹ. Torí ohun tó fẹ́ jẹ kò jẹ́ kán lè sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá rẹ́ni gbà ẹ́ nímọ̀ràn táyé bá ti yẹ kó máa ṣọ́ra. That is what I learned from myself. And secondly, ká aṣọ ohun tí à ń jẹ tá a jẹ mú sínú wa torí ọjọ́ alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lénìí ọ̀rọ̀ kan wà tó ń kó bọ́pọ̀lọpọ̀ ẹ̀dá lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé balógun alẹ́ jókòó báyìí ó ń dóde gbogbo wa lọ́kàn ni. Díẹ̀ tó kù ọmọkùnrin ò tó, díẹ̀ tó kù ọmọbìnrin ò tó, bí láwùjọ máa ń sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó, díẹ̀ ọmọbìnrin ò tó. Ó ti mú kọ́pọ̀lọpọ̀ sá eré tí ìṣẹ̀dá wọn ò ní kí wọ́n sá. Ó tún mú kéde ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tọwọ́ bọ̀ nǹkan tí ẹ̀dá wọn ò kọ́ látọ̀nù pé kán tọwọ́ bọ̀ wọ́n ti wá ń ṣe bó ṣe wù wọ́n. Ẹlòmíì arẹ́rìn tó bá jáde wá wọlé ìbànújẹ́ nítorí ó mọ tó gbọ́ àbá. Our present situation is scared of our future. I keep repeating it. Ipò wa báyìí ẹ̀rù ọjọ́ ọ̀la ń bà á. Ṣùgbọ́n àwa tá a wà nípò yẹn àkàkùn. Torí àfikún bó ṣe máa lọ nìyẹn. Ká máa ṣọ́ra. Gbogbo ẹni tó bá múró èmi ò mu sìgá o. Gbọ̀wọ́n kan wà tó mú 100%. Ẹ má wò pé kò ṣe ọkọ̀ fún àbẹ́ ẹni àgbo kan kọ̀rọ̀ tẹ́ ẹ̀ mú lé lórí prevention is better than cure. Tó bá dé hospital. Bíọ́lá, nígbà tí mo rìnrìn àjò yìí díẹ̀, sórí láti orí wa dé kan ẹsẹ̀, àrùn tó wà ní skin wa skin disease lásán wà dúpẹ́. We need not to take God for granted. Yes. Thanksgiving all the time. Ẹlòmíì bí ẹ máa wú. Á dẹ̀ wà nínú hospital a máa ké wọn tí ní five solution. Ẹlòmíì bí ẹgbẹ́ máa wú irú sickness olójáde ń bẹ̀. Bá a ṣe dùn mọ́ láwa yìí. Nǹkan tó wà lára wa terrible. I'm just trying to tell people out there pé kán jọ ẹ ṣọ́ nǹkan tẹ́ máa mú ẹ ṣọ́ nǹkan tẹ́ máa jẹ. That is just my advice. Thank you. Thank you so much, sir. Thank you. I've really learned from you. But still, I am very grateful to Almighty God. I am very grateful to my wife. Oh, sure. I'm grateful to my God. I'm grateful to my wife. Thank God. I want you to call out your account details. I don't talk to be myself and my team. We don't take money from anybody. We only have people that support us, and then we let them support you directly. So, by God's grace, I know that help will come. The only thing you will do for me is just be transparent with me with whatever you get, so that we can also be accountable to the people. That's it. You are like a brother to me. I have to make sure that you are fine. You are not owing me anything, not a dime, nothing. Just be fine for us. I just want to come back and see you looking well, doing better, seeing the business prospering, seeing your family doing well, your wife's business doing good. That's all that you owe me. Okay? But just let me know. Keep me in the know, and that's it. So please call your account details. Let everybody hear it. And then once you start getting something, once it's out, just let me know. Please call it. 345 345 121 121
68 68 61 61. Ecobank. EcoBank. Yes. EcoBank. What name is on it? Don Richard Oguntimehin. Don Richard Oguntimehin. Please call the account number again. 345 345 121 121 68 68 61 61. Ecobank. EcoBank. Don Richard Oguntimehin. Don Richard Oguntimehin. Please, editor, make sure that is there on the screen. Don't just put it slightly and take it off. Please let it be there so that audience will see it and bless him. In hearing his story, you all can see that he's a man who has great impact in my life. So I cannot afford to sit back and watch him unhappy. So please, whatever help you can do, whatever you're doing for him, you're doing for me. As much as you love me, you love Talk to Me. Please, let's make him happy again. You have done it before. God has used you severally. Let God use you for him again to testify. Thank you. I know this is not something that Don himself will come to do, but we keep advocating that people should speak out. Please, when they speak out, don't condemn them. Please, don't condemn people for coming out, for being vulnerable. There is nothing wrong in being vulnerable. Because when they die, people like you will come out to say that, wọ́n bá ti sọ̀rọ̀ síta, wọ́n ẹjọ́ tán bá sọ̀rọ̀ síta, ẹ má jẹ́ ká pa wọ́n lẹ́nu mọ́. And please, you now start digging out their past, you now start digging out things about the current situation is that he's sick, he's getting better, he needs help so that he will be fine. John didn't call me himself to tell me about this. He did not. It was people who were tagging me. Somebody even did a video on YouTube that Don needs help, I should come. He didn't call me, and I'm sure one of the reasons he didn't do that because he didn't want to come out publicly. So when people eventually do, please don't criticize them, don't silence them, all right? As much as God has helped you, just do whatever you can do for him. Let's make this happen again. All right. Thank you for always being supportive. Thank you for always being there. I cherish and appreciate you all. May God continue to bless you. I am Dr. Abiola Adebayo. Till I come your way, same time next week on the same channel. Do not forget, in whatever you are doing, put God first. Be determined and stay focused. I love you and God bless you. Talk to Be, share your experience.